Bismillahi Mashallah La Yazubuli Amala Amala Ola Albarka O ti pe to tin tele wa bo o wa wo pe ka fo eni yonda lemi ka se fo ni asiri ti yan fi de yan ba tin to fa asiri na le lowo o se ki dawo e kan ti o fe se fo a jo lo si ti o tele mi bismillahir rahmanir rahim La yahti bi asanati ila Allah Bismillah ma sha Allah La yesi abu bi sayyati Aha wi ta nlo ni oke to nwo yi oke un lo lo ogun lati be wa sile oke leyi o fo bo sile nle to ba ti wa farapa to si rifo a wa fo ni ti won fi nje eyan a si yonda re so o ji ba won lo bo ba ti se tan ko ba mi nle bismillah ma sha Allah Se bu gba fun. Una. Ti ba suwo ju eni. Wo! Ma don wo. To ba don wo. La to pe sile. Iku ni o. Ma don wo. Mi le fo. Lu ajo ba se lo. Eya se pada si o. Omola ko ni. Mi le fo. Omola. Omola. Kini? Ki lo se ya to nda so bayi omola. O fe mo kan to se mi. Eh so fun mi na. Asiwaju mi lo nu pe ki lo fo. La to ke si nle tori pe mo fe jeyan. Wa ni pe ko lo fo tori pe mo fe jeyan. Be ni. Ah, nibo wa ni be. O fe mo be. O fe mo be. So fun mi na. Bismillah. Mashallah. Ya wi la de yo. Ibi ti aswaju mi ni ki fo ni tori pe mo fe jeyan. Se be na ni. Ibe ni. Bi bayi no wa po ju ti en le fu lo. Kini ko po ju? Ah, wa to ke si nle. Se bo si gba fafa re. Mo gba fun. O si gba fun. Be ni mo gba fun. Ibi no ju ti en le fu lo. Ibo, ibo no po ju pe po la to ke si nle. Emi le fo o. O le fo? Eh. Fun gba yen. Lo la siwaju e to gba fun. Emi le fo o. Ah! O ti fo! O n bo do de bi do de mo n bo. O si fo. O se. Ah! De. Ah, o segun. Ah. Pele. O se. Ah. Sho se. Ah, lo nse. Mi fe ma lo soda siwaju mi bayi kin lo jise fun won. O de o mi kemi na ma siwaju e. Ah, owo e. Sola. Suru ni gbogbo nkan o. Pelu suru. Allah. To ba nira. O di na ko de o di de ko wallahi opa awon eyan ni oni suru mo nisin wallahi lori nte ba wa yen suru ni ke lo mi e ba ti ni suru o bi ada suru e si se wa si suru fo won na poko ni suru ah ah omo la ko ni ni
Allahu akbar. Allah akbar. Aṣọ to wo loko lo wo bo yi. Allah akbar. Allah. O tumọ si pe iwo ko lo fo oke ti mo ni ofo. Mo si le yen. Mo fo. O tun paro. Mo fo. Emi ni. Iwo ko. Mo fo. Abi wo lo fo? Bere sir. O tun paro. Allah akbar. Je po rire ta fe fun o emi ta ti gbe fun ni eh mo so rire lori esu ma bi lori esu ma bi bismillahir rahmanir rahim allahumma iftahli abwaban rahmatika allahumma iftahli abwaban rahmatika allahumma iftahli abwaban rahmatika sori omo nla o sese tu lo sin fun odidi odun mewa ohun ti sorire o tu wa lo sin fun odidi odun mewa leyin odun mewa lo wa fun ni yonda to ba ti fun yonda gba yen lori ire ti e to de de nje ti de bismillah ah ni suru danu ai ni suru won oloko ti o tu fi lo sin eni odidi odun mewa ani ka fun niyan danu o ko ni suru o ti lo paro fun wa la yasirifu suha illallah.